káàkiri àgbálá yìí o ta ló pa tòlú lọ́pẹ́ àárò tilẹ̀ ìlú nàìjíríà mo máa ń sọ wípé ìlú tó kún fún wàrà àti fún oyin ọ̀dà ẹ̀jẹ̀ ní dákámọ́ra. From 2006 to 2011 before she later gained admission into the Nigerian Defense Academy. The late Tolulope Arotile was born on 13th of December 1995 to the family of Mr. and Mrs. Akintude Arotile in Kaduna. Arotile hails from Ijumu local government area of Kogi State. She attended Air Force Primary School, Kaduna, from year 2000 to 2005, where she obtained her first school leaving certificate and later proceeded to Air Force Secondary School, Kaduna, from 2006 to 2011, before she later gained admission into the Nigerian Defense Academy, Kaduna, as a member of 64 regular course on 22nd September 2012. She was commissioned into the Nigerian Air Force as a pilot officer on 16th of September 2017 and holds a Bachelor of Science in Mathematics from the Nigerian Defense Academy. I was admitted into the Nigerian Defense Academy on the 22nd of September 2012 and was commissioned into the Nigerian Air Force on the 16th of September 2017. Arotile said she joined the Nigerian Air Force out of a passion for the job. Being a military personnel has been a long-term ambition. The courage and what they stand for is simply exceptional. Arotile was winged as the first ever female combat helicopter pilot in the Nigerian Air Force on 15th October 2019 after completing her flying training in South Africa. Today, indeed, marks another milestone in the history of the Nigerian Air Force, and I'm highly excited to be part of it. Well, I feel very privileged, I'm very proud. I'm happy that my success has brought me to this point, and I'm very grateful to the Nigerian Air Force leadership for the opportunity to have this and to have this title. I'm very grateful and I'm looking forward to giving my best to the service. She holds a commercial pilot license and also underwent tactical flying training on the Augusta 109 power attack helicopter in Italy. She introduced the newly acquired Augusta 109 power attack helicopter to the President, Commander-in-Chief of the Armed Forces of Nigeria, President Muhammadu Buhari, during the induction ceremony at Eagle Square in Abuja on 6 February 2020. I want to specially use this opportunity to congratulate Mr. President, because it is the political will and the support Mr. President has given the Air Force that has resulted in this. Arotile died on 14th July 2020 at the age of 24 when she was inadvertently hit by the reversing vehicle of an excited former Air Force secondary school classmate while trying to greet her. Before her untimely death, Arotile made significant and outstanding contributions to the war against terrorism, armed banditry and other forms of criminality in the country, flying several combat missions. It could be recalled that the team of Rising Kogi people had earlier made a contact and chat to feature her on the show shortly before her demise. Several top Nigerian people, especially politicians, wife of the President Aisha Buhari, including popular Nollywood actor Rita Dominic, have sent their tributes to the late Arotile via various social media platforms. Indeed, the deceased was an intelligent young lady, a huge potential, a representative of both Nigerian women and youth, and what they could achieve. Rest in peace, Tolulope Arotile, first ever female combat helicopter pilot. This is Rising Kogi People. Ha! Shit, you're running too much, baby. Ẹ jẹ́ ká kọ́ ṣírò bí èèlò ni òbí ọmọ yóò ti ná lórí rẹ̀.
obi ti inu re n dun wipe mo fi omo mi si ilana to fe obi ti inu re n dun wipe iserere omo ohun soju ohun e wa gbo ta lo wa pa gangan se looto ni ore re lo kolu se le tooto ohun ti ijoba gbe kale ta gbo seti so to ni gangan tabi oni bakan no ni temi temi emi o gba po toro ni ijoba gbe kale ohun ta fe gbo ni won so fun wa ohun to du morin moran ileti ohun won gbe kale nitori pe akaimo yo won oro kan keji ti n jade se to to ni wipe nitori pe o je pe obirin eni akoko nilu Nigeria won o si fe ko je obirin se gbogbo awon ara ile ise re yi nje won mo npa re abi won mo npa re se to to ni amomo se amomo fi ku pa arabirin yi abi beko oda lati le wa afikun si oro mi ati pe mo gbo oro kan lenu arakunrin kan nile ibori ayin eniyan yi eniyan ye lawujo arakunrin to mo ohun gbogbo imu okun oro nipa awon oselu ilu Nigeria e je agbo ohun lenu arakunrin yi na ta mo n pere gangan baba agba ni ma n pe eniyan yi eniyan eye baba rẹ nikẹni naa ninu gbogbo wa tẹ ẹ ba ni afikun abi ayọkuro ninu ibeere ti mo n bere ta lo pa tolulope arotile amọ o arakunrin ni esi kan n bọ ẹ jajọgbọ. You will not leave the history of not telling the generation coming after us the truth of what happened. They are trying to cover up this lady's death. She was 23 years old. They killed her. That's what happened. They killed her. And let me tell you something. They are working round the clock since we began telling the world that it doesn't make any sense for an able-bodied adult, someone who is not in any way impaired or disabled, to be in a at a position where a reverse car hit her and killed her there. That doesn't make any sense. So they are working now to tell you a new story. They are working now to rephrase the whole thing. And they have told us finally that they have arrested two people responsible for her death. What we wait for before they finally change the story properly is that we want to know their names. We want to know their names. We want to see the accident scene where the accident took place. We want them to give us report of what speed was the reversing car that killed her was doing at the time. So we need to ask questions. That's the problem, right? The problem is that they don't want you to ask questions because they are not prepared to give answers. They believe they are leading idiots. They know they are leading idiots. Majority of those they are leading are idiots. They know. So they will tell you this. You can go and deal with the rest. If you like, you can go and make up any story that suits you. It doesn't concern them. They've told you she was hit by a car that was in reverse. I don't know what speed that would be. Okay? Even a moving car. There is amount of speed that moving car will be to hit you and kill you on the spot. There is an amount of speed it will be. Not to talk of a reverse car. When you are reversing your car, take for instance, according to them,
an old secondary school classmate, saw her on the road. Two stories, oh, they gave us so far. Two stories about Tolulope's death. One, they said, first, they said she died in a ghastly motor accident. To die in a ghastly motor accident, you have to be inside a car. That's ghastly. Ghastly is when the car crashed and you all died. Or, yeah, you have to be in the car. Then they changed the story. They said, okay, let me complete the first story. She died in a ghastly car accident. Ghastly is that you are traveling at the top speed and you crashed and no one survived. Listen up. They said a friend saw her on the road close to the base in Kaduna, and the friend decided to give her a lift and return her back to the base. Then the accident happened and she died. That was the story they told her family. When daddy didn't jail, they said, no. The car was reversing. The friend saw her inside the base. You know, the friend, the old colleague, saw her inside the base and he was reversing to go and greet her. You saw someone. You didn't honk, press your horn for the person to know that, you know, if you see someone, if you are driving and you see someone on the road, someone you know, probably you drove past. The next thing is likely that you will stop, press your horn. If you can't, probably put your car in reverse, slowly back to the person you want to greet on the road. That is what makes sense to me. I don't know where someone will see someone he knew on the road and he drove past inside the base, inside the Air Force base. You drove past, then you wanted to come back and greet the person, then you put the reverse in gear 5 or gear 10. And you started doing 100 kilometer per hour just to go and greet someone that is standing behind you. Then you hit her and she died. The reason why the ghastly motor accident story did not gel was because we don't know, we can't find the car that crashed. And she's the only one who died on the spot. The other people in the car didn't die. That's why they changed the story. They changed the story that to, oh, she was an excited colleague, excited old schoolmate, was reversing in excitement and hit her. So they now said, even the person that hit her had no or have no driver license from their findings. So that's part of the story. But this is what her sister said when they asked her, what happened? What did they tell you? Now they are planning to go and bury her. They are planning to give her military burial. You know, that demonstration and all of that. So that they will bring all their fake pastors, fake imam, and fake all those religious criminals there to come and preach to the people that is the will of God. Let us accept it. So everybody will go home and say, it's the will of God. Nothing we do now will bring her back. Yes, there is nothing we do now that will bring her back. But if nothing is done now, many, many like her will still be killed by the criminals who have access to the resources of the country. The same people that are supposed to protect her, they killed her. That's what happened. Listen to her sister. Air Force Base at Mami Market at 4:41 p.m. That was, I left her there. And it's about 30, 45 minutes to my house. So I drove and got home. I don't think I had settled for almost 10 minutes. And I got a call from her fiancé that there had been an accident. I was confused because I know the Air Force Base is not somewhere people can just speed. You know, the max you could speed maybe is at 30 or 40 kilometers. And that is even quite high because there are speed bumps everywhere. And at the end of the day, I was told that she's been... Ha! She Bobara Kono is you know already deep. Oh! Oko to ngwa lati ribasi
iyin oko to nbo leyin bawo lo se le pa eniyan to se pe eniyan to ri se ko ni miro se ko wo eyin wo rara nipa ta se le wa lewe ta isere keke bi oko ba ri basibo a o tun ma yan a o ma yan lati doji re ni ona wo ni oko ti mu ri basibo ona wo lo fi le gba pa eniyan egbo ohun ti eniyan mi yi so wipe bi oko ba ti le nlo ni oju korojo bayi o ti ba nsare bo o ni ye kilometer to lati wa ko to le gba eniyan pa kamo so wipe oko ti nbo ni ri basi ta lo pa to lu lo pe o lowo kan kanu o ni itumo o lohun to fe mu jade ndi re ki n se lasa ti mo so ki n soro ogun o ijoba lu Nigeria o ye ke jade nitori pe etan je te gbele wa lowo yi awo gba o rara a o gba e mo te ise e si mo te fe fayo ni di re e ri omo odun merin le lokun pere 24 iwuri nla lo ye ko je fun Nigeria iwuri nla lo ye ko je fun ijoba apapo pe a lirufẹ eniyan bayi lawujọ ama ọtẹ tẹmbẹlẹkun ohun lẹ ti bọ ohun tẹ mọ ṣe leleyii ẹ mọ o si ni ohun tẹ fẹ fayọndi rẹ awọn nkan tẹlẹ n sọ wipe awọn ilẹ Hausa lọhun pe ẹ mọ ohun tẹ n ṣe ẹ wa gbọ o ilẹ Yorùbá la wa àbí àwa sì ní nǹkan àbí ìkejì tí à ń lò sí àwọn ọmọnimọni ti gbé iṣẹ́ kan dìde o mo kàn ní sáré kí n sin ń gbẹ́rẹ́ pàkọ́ ṣe é fẹ́ mọ̀ ó yá ẹ jàjọ wo ohun tó ń ṣẹlẹ̀ rèé ẹ jàjọ wo. lọpẹ aró ti lé bọ́ńtàn bá bímọ igba ọmọ kíkà kan ọmọ sìn bó bá bí igba ọmọ kíkà kan ọmọ gbẹ̀yìn ẹ̀ ọmọ kan ṣoṣo táwọn wò ní ìlú nìyẹn nílẹ̀ Yorùbá tolúlọpẹ́ arótilé tó wà ní Nigeria Air Force Base tí wọ́n pa ní fọnáfọ́nsùì ọmọ ẹ̀ gbogbo ẹ̀dá kẹ́dà tó bá mọ̀ nípa kú ẹ̀ gbogbo ẹ̀dá bẹ́ẹ̀ kọ́ ọmọ ọmọ sìn wọn kọ́ náà rí dààmú kílé wọn ọmọ gbóná wo oògùn lákàyè ọ̀sìn mọ́lẹ̀ lọ fírú ẹ̀jẹ̀ ni bẹ́ẹ̀ wẹ̀ fẹ̀jẹ̀ bí ẹ̀wẹ̀ tolú lọ pé aró ti lé yìí kíṣẹ́ dẹ̀ kó jà fún ìwọ ogun lákàyè gbogbo ẹ̀dá kẹ́dà èèyàn kéèyàn tó mọ̀ ń pa kú tolú lọ pé aró ti lé ọmọbìnrin kan ṣoṣo tí ó jẹ́ tí Yorùbá tán ń wò pé ìràwọ̀ kan rèé nílẹ̀ Yorùbá téèyàn kan sì pa nífọnáfọnsù ìdààmú kó mọ́ jìnnà sílẹ̀ ní tó fa irú ẹni bẹ́ẹ̀ tó bá bí gba ọmọ kíkan ọmọ sìn orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ o kádọ́ àti wà kó gbà kọ́kàn ó wá balẹ̀ o ẹ bá wa tu àwọn òbí ẹ̀ ní kọ́kàn tí wọn náà kó balẹ̀ o ojú ọmọ ti wá o àdúrà wà kó gbà o kàmà lọ rí. ọmọ òdúà la wá Yorùbá ni wá tọkàntọkàn ṣé ẹ rí pé gbogbo ènìyàn gbà wípé ní tòótọ́ nítorí lọpẹ ló kúkú wípé bí amọ́tò ń bọ̀ láti rí báàsì ló pa tòlú àwọn kan ló ṣe nǹkan kan dì rẹ̀ àbí ó ní bó ṣe jẹ́ ó ní ọwọ́ kan kánú tòlú lọpẹ ó ṣẹ̀rí kí ó dé kú ẹ̀rọ ìkúnlẹ̀ abiyamọ ẹ sì ro ti ìyá àti bàbá rẹ ẹni bá pani lónìí kóun náà má kú mọ́ ìjọba ìlú nàìjíríà mo ń bọ̀ mí tí ì dé
ṣe mọ̀ wípé ìpolówó tẹ̀ rí ní agun owó ẹ ti sáré dé kìlọ̀ ọ̀nà bí n bá tún padà dé mọ́mọ́. Tẹ̀wé tàgbà ni ìròyìn rẹ̀, ilé iṣẹ́ ìbàgbà tí ń bẹ̀ ní Ọ̀yọ́ o, ní ìròyìn rẹ̀. Tẹ̀wé tàgbà ni ìròyìn rẹ̀, takọtabo náà ni ìròyìn rẹ̀. Tẹ̀wé tàgbà ni ìròyìn, ilé iṣẹ́ ìbílẹ̀ ìbàgbà tí ń bẹ̀ ní Ọ̀yọ́ o. Tẹ̀wé tàgbà ni ìròyìn rẹ̀, òótọ́ ni kíkọ̀ ní gbóká tó fi di ọmọ gbẹ̀gbẹ̀ du. Ilé kẹ́pọ̀ lọ́jà ṣe ń gbọ́ bí o, kí sango tó wà jùmọ̀kẹ́lẹ́ ní tiẹ̀ nígbẹ̀yìn. Iléeṣẹ́ ìbàgbà Trado Medical Center ti ń bẹ nílé olóyè nítòsí ọdẹ Alárí Ọyọ̀. Ibẹ̀ ni gbogbo àwọn èèyàn tán mẹ́nu rẹ̀ ń dá gìrìgìrì lọ. Bọ́bá ṣe pé kára ohun ìlò òbílẹ̀ ṣe ń gbọ́ bí o, gbogbo ẹni tára rẹ ọgbà tíátíá, gbogbo ẹni tí ń ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sùn lọ, gbogbo èèyàn tí ò lè súnmọ́ ìyàwó tó ṣe pé bí wọ́n bá ní ọwọ́ báyà rẹ̀ yóò sì máa lọ ṣẹ̀gúsí. Iléeṣẹ́ ìbàgbà ni kọ́kọ́ rí sí, ọ̀pẹ́ ẹ̀yìn ń bẹ ńbẹ̀ tó dájú o, ọkọ̀ àrùn ń bẹ ńbẹ̀, jẹ̀dísíkì ń bẹ ńbẹ̀. Ìbàgbà sára gírí nílé olóyè nítòsí ọdẹ Alárí Ọyọ̀. Ẹ̀kan sí wọn lónìí ẹ sì rí pérere ni. Níléeṣẹ́ ìbàgbà táwa ń ròyìn yìí o, onírúurú àrùn tí bá ń dà yín láàmú, ẹ̀kan sí dókítà wa, dókítà Alhaji Waliu Ọláyínká ọmọ bàbá òrónrò ni. Òun náà ni ọmọ gbà yín lálejò. Bẹ́ẹ̀ bá ti ń débẹ̀ ṣẹ́, wọ́n mọ fún yín lóríṣiríṣi ìmọ̀ràn níbẹ̀ ọjàre. Onírúurú àwọn ohun èlò níbẹ̀ níléeṣẹ́ wọn náà ṣẹ́ tí wọ́n lè fi tọ́jú èèyàn níwẹ̀ lẹ̀mù. Ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí bọ́ bá ru yín lójú ká ẹ lè mọ̀ ọ̀nà ní tààrà. 08034181854 ara nọmba wọn sì ìtúnú. Ẹ lè pè sórí 08036159455 níwẹ̀ lẹ̀mù. Ẹ lè kàn sí wọn lórí ímeèlì iṣẹ́ ń gbọ́ bí o, ìbàgbà saragiri @gmail.com. WhatsApp nọmba wọn náà rè 08034118854 níwẹ̀ lẹ̀mù. Instagram wọn náà rè o, ìbàgbà TV Media nírọ̀rùn. Bẹ́ẹ̀ bá ti délé iṣẹ́ ìbàgbà, gbogbo ohun tí múnira wá lágbo ara ṣe ń gbọ́ bí gbogbo rẹ̀ ni ó di rọrùn. Ẹ kábọ̀ padà sórí ètò yìí, ta ló pa Tolúlọpẹ́ Arótilé? Ikú àmọ́mọ́, àmọ́mọ́ pa ni ẹ mọ́mọ́. Kò sì sí lẹ́yìn ìjọba àpapọ̀ torí pé ohun tẹ mọ́mọ́ ṣe ni. Ṣojú ò tilẹ̀ tí ìjọba bá a bá lọ sílùú Èbó, àkàìmọye àwọn dókítà dókítà olórí olórí tó kárí àgbàlá ayé, tó jẹ́ ọmọ Oòdùà, tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, a ní Ibo, a ní gbogbo rẹ̀ ń bẹ̀ nílùú òkè. Ìwúlẹ̀ kó jẹ́ fún ìjọba àpapọ̀, àmọ́ ṣé káàní inú ń bí ìjọba? Bí ènìyàn kan nílùú Nàìjíríà tó bá ní ẹ̀bùn ńlá, bí irúfẹ́ ẹ̀bùn tó lè ṣe èròǹpilẹ̀nì, inú á tún máa bí yín. Irú ìlú wo gangan nílùú Nàìjá o? Irú ìlú wo gangan ni ká pe ìlú Nàìjíríà? Àmọ́ ìlú tó kún fún wàrà ti fún oyin ni. Ṣé kò ti wá di wípé bí arábìnrin kan tó mọ sọ pé ìlú Nàìjíríà ìlú tó kún fún ẹ̀gbin àti ìsọnú? Níbo là ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà? Arákùnrin kan nílùú Nàìjá, òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ arábìnrin tó lọ pẹ́ yìí. Ó sọ̀rọ̀ lórí rẹ̀, ẹ jẹ́ àgbọ̀ ohun tó sọ. Wonderful, you know, at the peak of her career, the first female combat. Okay, if you're meeting me for the first time, my name is MC Abaman, aka the Wolo Master. Oh, this is sad, you know. Nigerian just lost
an intelligent, vibrant female combat officer. And actually, she was the first female combat helicopter pilot, you know, in Kogi State. Her name is Telilope Aretule. She died at the age of 24, you know, at the peak of her career. The first female combat officer, helicopter pilot, you know. What led to her death, according to reports, that a co-student or whatever, that she was trying to reverse a vehicle and she knocked her down, and that was what led to her death. So I was wondering, wasn't she having a side mirror? Wasn't she looking at a side mirror? How can someone trying to reverse a vehicle and knock someone down and lead to death? Lead to death. And this is, to me, this is beyond comprehension. I find it difficult to comprehend this. You know, this is sad. Like, seriously, I really feel for the parents. I feel for the mother. I feel for the father. Tolulope Aretule, at the age of 24, at the peak of her career, she just went like that. Someone trying to reverse a vehicle and knock her down. And she passed just like that. Oh, this is sad. This is sad. This is sad. You know, that tender age, very vibrant combat officer. Vibrant combat officer. The first female, according to the first Nigerian female combat helicopter pilot. The first. You know, take a look at the piece. You can see the piece. It's beautiful, vibrant, intelligent. She was full of life. She just went like that. That's a sad. That's a sad. That's a sad. Well, may I so rest in perfect peace. And may God give the family the heart to bear the loss. Like, seriously, it's really a big blow to the family. Trust me, a big blow. Well, it is well. I remember MC Abamani, aka the Willow Master, and the stay out of trouble till I come your way again. May God keep us all alive to fulfill our dreams. Amen. Ha! She took bon, a my job, I should eat it too. She had a way on my girl soon. It did it. Toshe insun iro te pa yo ti le kin se ijinle ira o oju gbogbo eniyan o ti si gbogbo eniyan ti mo wi pe o ti ni owo kan kanu omo yo sha dede ku be ira o ko sha dede ku be oko ti nbo ni reverse si gba eniyan o si pa lese kese ka ti le wa so ni baraki awon air force abi soja bi nkan lohun nje ni o le sa ere ko sa odidi 120 abi e wa kan mi fun wa o ye loke lohun jade e je ndoke lohun won bo o nti de sanu mi abi iru da pada won re ida pada buruku re ma agbe jade kasada ida pada afi kale da won ma gbo de kama to koro ko to do koro ko to sako ida pada gracious le ni kama ri o kama je gun gbe yen ran wa ki saka ya so laye wa cinema ti tu ida pada gogo pada sibi to ti wa se lona la wa ya bi nigeria se ibi ijo eko loju e ah o ri burger king ori ti wan ti wa ni ti wan ti wa mare ile lo nje
ni beka cinema ni kera ke wo ko ja fenuro yi o papa wo lan re waju jima lo produce e olumi di anke ku mi lo direct e ba se ya ni naija la ya ni lu london awon to ko pa nu e ni london ni o papa wo lan re waju jima samuel ojori abi aja de bayo koku mama gaji awon ti naija ni yin ke country kemi korede kunde usmano kele uki biola ola bade ola yin ka oni bebi merci sunday demi da yo ade wale olu kejara mola tope saints adun alata o anti bebe lo ninu cinema titun idapada subtitle ni English on ti jade sori VCD ni kan bayi akelela distributed by big master films international eyo ten shop 5 movie city ami arena shopping complex boladio sodi nego stand for 0033 3 3 3 3 9 at 0701517 0966 cinema titun idapada o ti jade tete lora ti yan idapada idapada e kawo para sori eto yi bo le je pe awon eda kan tin sare pe mi wole lai ti se ago sile to e ti ajo da si oro yi talento pa eni ta wi tun lo pe arotile number te ma pe mi sile sale ori ni 0785039 7511 abi ke ku pe number studio gangan iyun 020-77-01-6241 Lekan si yo 020-77-01-6241 Mwenke bame dansi eto ila chale o ne Eje ka aje ki a won jobo wakenge komon pe ati mon Eje aje komon pe aki insha go Eje aje ki joba Nigeria mo wipe ati gbon. Eyi ta nse yi ki nse ni ki nsa na lo tin se o. Amo ta ba tete dekun re. Awa le se fun awa. Awa gangan la le dekun ibaje ifun ara wa. Nitori pe ta ba dekun re lowo bayi yo tun ma sele ni ojo waju. Ẹpù mi sórí 0785039 7511 Bẹ́ẹ̀ bá fẹ́ pè láti ní Nàìjíríà gangan, ẹ lo +44 78 503 97511 +44 78 503 97511 Àbí kẹ́kọ̀ọ́ pé 020-77-01-6241 Ta lo pa tolu lo pe arotile. Ah! Ilu Nigeria. Sheke mi yon ma beru lati wale gambi. Onte se. Ta roju laye ta o gbo tira wa nibo la fe fi alaba eto yi ro si apa tolu lo pe ijoba naija lo pa ai ijoba naija pa nitori nkan kan se ti gbo lenu mayegun won tun gbe mayegun won le pada ele ke mayegun tun so lede ibo e mo se ni ijoba naija mo se ni iwa ika mo ni e o roti ikunle abiamo e pe mi sori number wa o 0785039 7511 tabi 0207-701-62241 maegun oya e tun ba mi tun ona yin so e wole you will not leave the history of not telling the generation coming after us the truth of what happened. They are trying to cover up this lady's death. She was 23 years old. They killed her. That's what happened. They killed her. And let me tell you something. They are working round the clock since we began telling the world that it doesn't make any sense
for an able-bodied adult, someone who is not in any way impaired or disabled, to be in a at a position where a reverse car hit her and killed her there. That doesn't make any sense. So they are working now to tell you a new story. They are working now to rephrase the whole thing. And they have told us, finally, that they have arrested two people responsible for her death. What we will wait for before they finally change the story properly is that we want to know their names. We want to know their names. We want to see the accident scene, where the accident took place. We want them to give us report of what speed was a reversing car that killed her was doing at the time. So we need to ask questions. That's the problem, right? The problem is that they don't want you to ask questions because they are not prepared to give answers. They believe they are leading idiots. They know they are leading idiots. Majority of those they are leading are idiots. They know. So they will tell you this. You can go and deal with the rest. If you like, you can go and make up any story that suits you. It doesn't concern them. They've told you she was hit by a car that was in reverse. I don't know what speed that would be. Okay? Even a moving car. There is amount of speed that moving car will be to hit you and kill you on the spot. There is an amount of speed it will be. Not to talk of a reverse car. When you are reversing your car, take for instance, according to them, an old secondary school classmate saw her on the road. Two stories they gave us so far. Two stories about Tolu Lokwe's death. One, they said, first, they said she died in a ghastly motor accident. To die in a ghastly motor accident, you have to be inside a car. That's ghastly. Ghastly is when the car crashed and you all died. Or, yeah, you have to be in the car. Then they changed the story. They said, okay, let me complete the first story. She died in a ghastly car accident. Ghastly is that you are traveling at the top speed and you crashed and no one survived. Listen up. They said a friend saw her on the road close to the base in Kaduna, and the friend decided to give her a lift and return her back to the base. Then the accident happened and she died. That was the story they told her family. When daddy didn't jail, they said, no. The car was reversing. The friend saw her inside the base. You know, the friend, the old colleague, saw her inside the base, and he was reversing to go and greet her. You saw someone. You didn't honk, press your horn for the person to know that, you know, if you see someone, if you are driving, and you see someone on the road, someone you know, probably you drove past. The next thing is likely that you will stop, press your horn. If you can't, probably put your car in reverse, slowly back to the person you want to greet on the road. That is what makes sense to me. I don't know where someone will see someone he knew on the road and he drove past inside the base, inside the Air Force base. You drove past. Then you wanted to come back and greet the person. Then you put the reverse in gear 5 or gear 10. And you started doing 100 kilometers per hour just to go and greet someone that is standing behind you. Then you hit her and she died. The reason why the ghastly motor accident story did not gel was because we don't know, we can't find the car that crashed. And she's the only one who died on the spot. The other people in the car didn't die. That's why they changed the story. They changed the story that to, she was an excited colleague, excited old schoolmate, was reversing in excitement and hit her. So they now said, even the person that hit her have no driver license. From their findings, so that's part of the story. But this is what her sister said when they asked her,
What happened? What did they tell you? Now they are planning to go and bury her. They are planning to give her military burial. You know, that demonstration and all of that. So that they will bring all their fake pastors, fake imam, and fake all those religious criminals there to come and preach to the people that is the will of God. Let us accept it. So everybody will go home and say, it's the will of God. Nothing we do now will bring her back. Yes, there is nothing we do now that will bring her back. But if nothing is done now, many, many like her will still be killed by the criminals who have access to the resources of the country. The same people that are supposed to protect her, they killed her. That's what happened. Listen to her sister. Air Force Base at Mami Market at 4:41 p.m. That was, I left her there. And it's about 30, 45 minutes to my house. So I drove and got home. I don't think I had settled for almost 10 minutes. And I got a call from her fiancé that there had been an accident. I was confused because I know the Air Force Base is not somewhere people can just speed. You know, the max you could speed maybe is at 30 or 40 kilometers. And that is even quite high because there are speed bumps everywhere. And at the end of the day, I was told that she's been. So, oro la gbo latenu Mayegun General, Mayegun Diary, ediyan yi. Amo moni baba mi kan ni ile agodo lowo yi. Eniyan yi eniyan ye. To le ba ton imole si oro ti nbe nile yi baba mi ogosioni to kare agbala aye ijo olorun to to amo won ki nfi igba kan boko ninu won ma nso okudu oro bi oro se ri ogosioni nbe lori la lowo lo bayi daddy ogosioni e ku de da to yu eyan olorun ti ewo mi le se gbo mi le o e kale sa e ku se to Baba, ihawo ni le ko si yin. Baba, ta lo pa Tolu Lope gangan. Seri, kini yi, e je ki ta ma mule koko ki shala, e boro isiri lo nanan. Seri, Olorun lo fun ni, arakunrin Mayegun yi. Olorun lo fun o, to n bo isajan. Olorun lo fun, atawa pa ni reyan bayi, bi merin, ni to n bo isa o. Ko ba da, ni se mo to pa ni pe, Want to kid out of Nigeria, no one is sorrow because no more pay, so that's on our account. Ben. And I think that for more sorrow, you forgot me. A lot of pressing letters are more easy now. Ben. A lot of pressing letters, but Komata. Because we'll never see who I say. At your land, no or by the pair. Now, coming back to the real question, Talo Pama Puni, Ama Benny. Ben. Sari, what is sort of one? I want to ye ko gbo oto mo di so to fun won emi ni ko de ko mo so to yi any yoruba descendant to ba fe gun oke to ri poni ko lowo won ma set won ma pa ni eh o to mo so fun yo sari nigeria awon outside the take over outside e ko awon fulani because outside of fulani awon fulani ti take over the entire place and there's something going on now won wa gbogbo ona lati take over the entire Nigeria sabi won wa check ni consign e ti ni su lororo mo bi ma pile se o ben sabi ni south east southwest Christianity lo dominate both Christian and Muslim won wa bi ore but the word of Christianity are bound ni gbogbo ni southwest south and south east but aje ki so ko pin lowo lowo ti mo soro yi ben won ti penetrate wo south Southwest, because they want to Islamize that country. Cause everybody logic don't know you, but logic don't share. We go to cotton shirts, we bomb boy. But it is a game played. Okay, everyone, deputy, we know her as the pilot. All of a sudden, motor river so far. Ibo motor ewa. Ibo motor ewa. Ibo motor si. Any Yoruba person, any Yoruba
daughter, son and daughter. Ti o ba fe lo si Nigeria, e je so fun to ba fe lo si Nigeria. Tori mi fe mo fe ri pe gbo e ti pe mo yen ba so yi. To ba fe tenu Nigeria, won is either ko je Muslim. Baba omo yi she's a Christian. So oba je Muslim, to ba ti je Muslim won le ti po. To ba de ko mo to brilliant ni, won ma o gbo ona ti pa ni ko je oni kan. Ami to le pada nu. Mo so pe aburo mi lo si ogun ko to lo mo ti won ni e ko to lo to ogun mo ti pe mo ti won e pe fe mi ma lo lo ko mi ni ma lo se nbo mi sa olohun a lo oni ko problem won pa so won o won pa so ko to ku oni ko to fun mi ko to ku won pa ba du gbi any yoruba ogbono ko ba ri pe yoruba kan wa to wa sensible won ma wonu ati pa ni won ma wonu ati pa and nobody can even do anything. Nigerian country has turned to zombie country, Nigerian country. Oh my pani. And somebody told me about my pani. I'm also ewo. Never know system government. The president was at Totumbo. At Totumbo, I also lo dominate here. From I mean, a Fulani lo dominate here. Bimbo ye baso lo. Ewa tete tete sale. Eri pe Fulani ni. Asi to ba be seru labe won no ma nko si sale won a je ko ma je ni o ma da bi obo ti o nwa ogede lati je e wo omo birin ta lo po omo birin ta lo fe emi le so fe anybody pe government lo pa ijoba lo pa government lo po mo ye amo ni tori ikini se ka so pe tori esin ni abibo e wo ri bayi te ba wo lenjo meta yo mo kunrin kan soro ami kan soro ti sara di for agbe be o so bi o se fi ya je to ko je christian ito ko je christian o je se and allah ti tabi christian body na je kon du mi fun won christian body na je on du mi fun won christian body na je o support ara won fo support won o re won be yo kan be ni mo so bi won because awon muslim penetrate gbogbo south north east and now only gbogbo yan ti mo lataye daye normally Fulani won ma lo si lukan ma lo ngba du ni ti won ba gba lo kuro and awon to dey support won awon ira lo support won awon na lo support won ni ko bi odun igba ti Jonathan wa be ki lo ni ko bi 2013 ti won gba ogun oloro ibon ko oloro ko be atomi bomb gbogbo won Nigeria be se bi not no gbe si ni polo wa dede ni awon ti won awon to ko se bi lato ati ran lo tin bo igba yan boko ara mo ma ti po to yi e wo bo se rile ni mo si so kini kan Nigeria ni ko mo ti ri wipe Nigeria mo ti ri wipe eyan fi okada lo win awon soja ni gbogbo agba mi gbo ri okada ilu to koro bi Nigeria osi okada won fi lo won ti lo wa to odidi ki lo ruko e ami to ko boda ni ami to ko boda to ni gbogbo o ede so se ijaja yo so fafika ki la wi mo ni ami to ni bon to ni aika imoye oko ologun won to fi okada o oloko ologun gbogbo yen ri e wo omo obinrin don get very young girl da mo de pa mo e da du won de waste life we won ki e ki le be se e wo elokole oro to be so elokole olodun je ori be o o ma do se ba se ni yoruba won ma ka o se yoruba to ba gbe n bayi won de pada mi 2023 lo ma judge ko to ma sele elokole 2023 to boy lo ma judge mo gbo pa kan so pe awon siku awon ko e ni to ma sele very soon because outside is conquer the entire southwest won ti conquer won o si to be so ta lo be soro e to ba make attempt at so bayi ku ma sele ni won ma leda ti ponto on sale ni e wo ro omokun won ri pe leyin oke iwo ilu wo lo wo ilu tun train abi ni pe ku won na ko kon na lawon ni pilot in southwest abi won de momo oke eyan na go reverse pa eyan reverse lo pa o reverse ni o reverse ni amọ dari ta ba fojú nu wo baba ta ba ni ka fojú nu wo ki lo n to wa pa fun ki lo pa fun se wipe ka ma le ni olori kankan nilu idi ile yoruba wa gẹbẹ se wi abi tori esin ni ki lo pa fun gangan ewo to je won warning ni warning na fun yoruba warning warning na fun yoruba
won ko mo se won se waste ni won waste on not gone eh won ni no fun won pe wa ki se gbe yin eh gbo ti ikon won so pe primitive pe na pe awon yo ba wa primitive eh won ru ebu yen ni so won ni ni ko omo yan ko fun omo se won ni fun yo ba ni pe wa se ti ri te ba mess up ko do wa je fun yin ni ko do je fun omo yen ni Koje pomo yen se ko se okay omo to wa lowo Boko Haram ni won fi gbogbo awon awon fi gbogbo awon muslim mule won gbogbo awon muslim le christian ko lo wa be em president o de bi ko se lati ko bi odun merin lati 4 years ago won ri ko je ti won ni ni sari ilu yen di ton pa house abala an control se ba wo chief of army staff outside ni chief of general staff outside ni chief of navy staff outside ni gbogbo won outside lati oke wasle outside ni won ko den sha o e lo wo isaida kan je kiloruko e isaida kan je fulani to ni won won boy won ka sa bi eru no pa outside outside oke aro outside lenu oro that's why ni aye atijo oba lasa ma nja outside kin je mia na se ba no ba won fulani lo gbe mi awolu ah so that's the problem of that country is enormous that to the sense pe kako kadura ma wu kama wo o ti ko amo baba so ron si emi o won de ni papa papa abo yen to de papa hello daddy ma do set olu e ma set up ma pada baba baba so ron fulani se fulani na nbe ninu omo nigeria sha se ri ta ba wo story fulani fulani nomadic ni won awon irin ajo ni won but ilu to ba de won ba ngalu yen ni Mm. Bebe ti oro ija oja, bo oja lo ko wa ni. Ti gbo wa support un ni lo ni. E bo take over be. Te ba lo si area, te ba lo si Igboro. Area Gelu, e ra won so ton su si be, awon o da won di o bi go bi te te ba te gbogbo be ri pe won di ko di ilu, ilu gan, ilu te pe da almost 50 to 60,000 worth of Fulani so kun be. So on da na. O da mo ko da be mo ko na, awon le di kon ka ko ba ton. Awọn de ni so du ni pe ma ko se ba ti wo le ka ro ro ke le njo mete ti wo to tele e fun gbe trailer won fi ku awon mo kiri won ko won na majiri ki lo ka to la majiri eh won ko won not won ko won south won ko won everywhere beginning of the crisis ni e e to ko ba ma tele akoko bo gade ni answer ni gbogbo ma yi awon so lo wa ni sale lo wa everywhere lo la se ojo kan ko ba dide ba won ko ni awon di change ni adjust this family country as a member of us Nigeria ti wa under OIC. Bi mo ye ma so lo mo ye ma so. OIC. Kini tu mo OIC dadi. Baba, kini tu mo OIC o? Organization of Islamic community or something like that. The Organization of Islamic community. Eh? Yeah. OIC wa be na. Kabisa lora. So what are you talking about? That is what Leni e won sin. Won wa take ni won wa gbe ni ko ni le ka ro dire. Mo di ba mo gbagbe ma yen o start right. Ohun ati wa ma so ni a ma bu a Christian. A ma bu a Christian. A ma so pe o ko ndo pe awon kiri yo yen. A ma la o kiri yo yen. At least owo fo ko fo lo but because awon ira lo so so yen. O sa ti ni kan mo di gbagbe oruko e. O sa ti mo di gbagbe oruko o sa ze wa lori YouTube mo ma wo en awon ko mo ma wo dada. O ma ma bu awon Christian. A ma so so Christian. Sebi look there's a liberty in religion. Why is there different? Bi Christian ba se program ti e won o be muslim e muslim le fe bi Christian lataro dola o won ma so fun yan bi yan ni Nigeria be ti muslim ba wa pelu e ti won ba je Christian o ni bo je ma ni fe to ti ja ba de lo ma ri teji soju won won ma pe ya obi jura iya obi jura iya obi jura iya lo je iya obi jura eh awo e ba mo so ni wa mi e ti nkan ti nkan ewo ti a Christian ba ti ya jara won ba ki we talk you need to touch a contact with the says because ah e wolu ki loruko e na poki se bi Christian country tele ba e wolu e ni e gather you won o ma take one almost 80 year kon to toko ba lu yen eh yeah ni poki se pe o to almost 80 year kon to toko ba mi gba gbogbo ilu toki be ndi yeah legbe o wa legbe UK be eh yeah Ese baba de so baba de wa so kini fun won ta n pe won ta I say ikan won to je yo ba kon reason do a lot of people are oko kon dide ru are gani ada tin dide bayo Sunday go go kon dide which is but
awon people je soro kan ti eru fi ba mi so ni je ko ma be ba eh are ga ni ada so da si oro ki lo le to yi but kini ko ya ta mi je ni so gbo ti interview gboho Sunday gboho mo ti gbo interview gani ada iko kan la mo je so so pe awon kan wa je pe ta ba bi ka awon dide oro awon ma o ma for trading which is the truth agbe ni wa awon yoruba won ma for trading ni Odale ni Yoruba na ah se be o ni baye Ekwe Abiola se be ni ko so won ti mole lodun na se be o le ni mo pa nkan tu lo gba riba lo roro Ekwe Abiola baba ojo ti Mustafa be sin soro ojo ti Mustafa be sin soro pe ah eh ko wo pe awon fa awon Yoruba ni about 778 million naira at least so bi ko won le ko ki Yoruba da ko gbo yen won po we laarin awon gbo awon gba lo gba ko ta pa roro o Ero wa nigba gbogbo awon ti amole. But awon bi baba to pe gba owo yen now. So ya Yoruba ready ati ta ara won. Won de ta di ta ara won fun eyan tori owo. Won de la di ta tori owo. Ni bola. Bi ati se soro iba ji se soro to ba di ni ora nsin. Ti won ma no be gbegba 2020 ti o ba kan ba jade. O ba lo be gbegba 2020. E tun ma ri Yoruba egbe to ma ta ko pe ko ti pass ko. Pe awon na ko tun lo si. Awusa na. En roboko. En roboko. Eni ko so money will start Jamiu. Olori just brewa, thank you. Will start Jamiu. O tori na. Ele na atu won tu start atu ma bu, o ma be on Christian. Mo emi ma ti so fun omo ni jo to ba tu okun ni to ba je pe to to Muslim ni. Church mi ti ba ti wa le ko je ki wa le ko ngba yen. Ko ba bi ibi le mẹrin sí mi kó máa wá fọwọ́ kristian tí ìbá ní lọ fọ etí ẹmi tó bá wà sáà ó ìfíìs ní ráìtì ni ẹ bá fọ etí ìtaní ọmọ akọ lọ sí kí lórúkọ ẹ he has no right whatsoever mo wá ìtọ́jú tó bá fẹ́ preach lọ preach ìwọ ni kó máa bú àwọn kristian ọwọ́ gan bàbá ẹlẹ́ máa fọ etí àwọn kristian kò ní ẹwọ́ wọn lè sọ̀rọ̀ dáàdì ẹlẹ́ máa fọ etí ìtaní o le lo everywhere ko le wa sa dugo mi ki gbogbo ba le se ma soro na ki lele nigba ti okay o da si ken of us wa su si se gbo mi sir agboye ki ma lo bo anabu muhammed se ni won ma dun ni se ri muslim tinu edu to bo anabu muhammed ri ti o ma ni job that yan ko ko tohun bene iwo bu te e si ti won gba je ko do ko mo lori esin e ise mi na ba je ko mo lori esin onikaluku lo mo bo lo se ma sohun gbogbo wa ta n ja iná ta ló máa ń tó lọ sọ́run nínú wa. Kò sí. So kí wá nìkan tá ìsìnkú ẹ kí nìkan náà. Because this thing has become territory. Ẹ bá rí lọ́gbù tí nǹkan ti ń lọ Nàìjíríà. Ó kọ̀ dùn mí pé ṣe rí gbogbo àwọn tó jẹ́ bíi kí lórúkọ ẹ̀ gbogbo àwọn tó jẹ́ bíi tó wà Nàìjíríà kò sí tó lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ti wọ́n kọ̀ fún wọn. Ẹ jẹ́ ṣàṣírí kan fún yín. Kí ló fẹ́ sí Kristẹ́ òjì lè sọ̀rọ̀ gbogbo ló ń gba rìbá lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì wọ́n bẹ́ẹ̀ ni gbogbo ló ń gba rìbá àìmọ̀ ìpọ́sọ̀ tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń sọ́pọ́ọ̀tì wọn àìmọ̀ ìpọ́sọ̀ tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń fún ọ lọ́wọ́ ìmọ̀sọ́lẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì àti kírísítẹ̀ náà kọ́ ran yẹra wọn wò àwọn kan kọ́ yẹra wọn wò because the problem we have is this our people ti mọ̀ pé owó ni problem àwọn people yìí ẹ fún ọ lówó jáde ẹ fún ọ lówó. Ọ̀rọ̀ rẹ o ẹ bá ti fún lówó ara wọn balẹ̀. Ẹ ṣe mo rúgbẹ́ bàbá wa lágbọ́rọ̀ ọ̀bọ̀ mi bọ̀ láwùjọ ẹ ti jà rẹ àwàlẹ́ wa bá ẹnu lọ sí mi. Àmì wa mi o because ọ̀rọ̀ wọn ti súyàn ẹ wọ ọmọdé yìí kọ́lọ́ lẹ́dí máa rè kó bá tẹ sáfẹ́fẹ́ rere ọmọ ẹ̀ sì wọ́n ti bá tẹ jẹ gbogbo 23 years old ẹ̀dẹ̀ waste ọmọ ọlọ́mọ for what. Wọ́n waste ẹ̀ ní. Wọ́n wẹ̀ sọ pé ọmọ ṣẹ̀rẹ́ lè kọ́ ṣe kọ̀ rí síta jì àmọ́yá àwọn Yorùbá tó ti ń waste. Ẹ lọ wo àwọn tó ń sì sojú ogun jù Yorùbá Ibo náà sì sojú ogun jù. Àmọ́ àwọn sábà wọn máa jókòó tún nílé ni wọ́n máa wọn ti ṣiṣẹ́ pẹ̀lú fọ́gà. Wọ́n máa wọn ti ṣiṣẹ́ fọ́gà. Nínú tó jẹlẹ̀ ní ẹ̀ Asálọ̀ ò ṣe ká àwọn iṣẹ́ fọ́gà ọ̀gá ló máa ṣiṣẹ́ fún but Yorùbá Ibo àwọn ó yẹ kí gbogbo àgbèrò ara pé sáré boko haram sí nigeria government. Àbí ìwúdọ́ máa ń ṣe ni pé wọ́n á tẹ àwọn Yorùbá síbẹ̀ wọ́n á tutù wọn síbẹ̀ àwọn náà máa dúpẹ́ boko haram sí ìbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ lọ pa ọmọ bẹ̀. kọ́ lọ pa ọmọ bẹ̀
nibo la lo lori de Nigeria ka e ba je la ni e corruption ni gbogbo lo je la yi ma bu an owo omo lo ma tu ko mo ra won o te ko owo no gbogbo be ti aye won owo no ma worship ogbo mi e to pa ti gbo to bayi won ma gbo ba ma get ato gege bi oro e wo we TV kilo ko EFCC kilo ko eno ma EFCC malu se malu lo ya kilo nje Kilo ko ma nje EFCC no ma gbo ruko e agboye kilo ruko e e ti EFCC ma ni EFCC ali jome tai te ba wo ma ni EFCC be o isa ti EFCC gba oriko padu corruption be ogogo wa corrupt Owo ma wa korot se ba osa ni e to bi yo kuro nbe se bo mfula ni lohun na mo ti se ma lu kon na pa bi magun abi ko poruko abi mo ya ma liki magun ada ko magun ife sola amos bet you magun e wo magun se be mo se ba osa se bi fula ni ni e wo nko ti o da ni about 800 million naira ni pastor lori pastor kan lo ba lo ra lo lo ba ra le ni Dubai olohun da ko ma mu pastor ma soro o ni e won ni ko lo gbadura si ile ni Dubai ni iwo de no ri kini enu e ti mo so se awon kokon wa Nigeria en to je pe se to ba pon fe gbo temi ni se gbo mi sir agboye pa fe gbo temi ko pin Yoruba ko pin Nigeria that's the only solution That's the only solution. Eh, atin gbo. Baba, atin gbo kiki re, atin gbo ipolongo re. Atin gbo adewo lotun lo si pe Odua Republic, Odua Republic. Baba, kini ero ti si o ta nso yi? Sari Odua Republic. Sari ti sin. E wo sin naira sin. Atin me za ba 420 naira. Iko po si lojojumo ni. Bese ni lo jojumo won ti ko je gbogbo debi ko ni tiri ti magu ko la so yi aba samo na 80 million aba kini ko million ta no ka dollars awon bi u de change to ma se to ma change owo gbogbo won ta no ti mu sin be owo ya mo fe so kini ibo lo yen wo most of our people e ma bi no ke to so Yoruba Republic be most of awon ta so ro e le ni gbogbo awon ta so ro e se government le mu won ko gba owo yen lo won ni Won ni le se because ba won no corrupt ba ran ife se. Be. Won corrupt. Won corrupt. Na oro o wi do yo le re re yo. Oh, God the public. Then they like to put pressure. Won then like to put pressure le lo. I mean you bagbo put more pressure on Nigeria. You bagbo put more pressure. Somebody like Gani Adams bodo dey. Kika ni Adams at Sunday Igboho. Properly. Ko pali po ko dojo ko ko gbagbe oro oye oye ko gbagbe e ka me jo pali se ra me de din e ti won le hold Nigeria won le handle Yoruba dada charity for the boho gani adam pelu awon ko be ko ku ra do ko so ni sale ko ba parliament ko government do mo mo ko yi o gba ma ni won se physics koko then before you know this as our professor go want to work ko se we need no allow the succeed allow the code Nigeria be ti o ba ni so ta 200 years 100 years o ti won le ma pe ni won le ma pe Yoruba ni southwest Nigeria Yoruba land won le pe o ko pe Yoruba Republic kon ba se fine check me te ba be check me le ni e je sa sisi ko fun aye atijo mo mo pe ma mo eleyi ni aye atijo ni le ka rojire be ba gbe te ba gbe nkan waju ta te ko fi ko pe ko te to ma de be te ba pa ile lori e won ba pale lori ko se to ma de be kini e wa mi le ka re bi igba ta wa te n dagba ta wa nu ko gbogbo kini la ri kini wa se le nsin kini se le ile ka ro odi laye ati jo ko de ologbologbo le to ba ti pale sibi kan to ba le koja lori kini e ba o ma do pa sibe be